Miliki ni mo wò, Miliki ni mo wò, Miliki ni mo wò, Miliki ni mo wò. Tí ẹ bá wá mi délé bẹ́ ò bá mi nílé. Miliki ni mo wò, bí ẹ bá wá mi dọ́jà bẹ́ ò bá mi lọ́jà. Miliki ni mo wò. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba mi, ọba tó tò ilé ayé rọ̀, ọba tó fi àwọ̀ sánmọ̀ ṣe aṣọ bora, ọba tó fi ayé tó fi ṣe ìtìlẹ̀ ẹsẹ̀. Ẹ káàbọ̀ sí orí ètò Miliki Express. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba, lọ́wọ́ Ọlọ́run tó dá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi sí, Ọlọ́run tó dá èmi náà sí, tó fún wa ní àǹfààní láti tún lọ láti ọ̀sẹ̀ tó kọjá, tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti padà sí orí ètò ní ọjọ́ tòní. Adúpẹ́ pẹ́ òkun. Ẹ káàbọ̀ sí orí ètò Miliki Express lẹ́ẹ̀kan sí, níbi tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀ka tíátà, gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa àwọn gbajúgbajà ìlúmọ̀ọ́ká òṣèré wa. Níbí báyìí lẹ ti máa ní àǹfààní láti máa gbọ́ àwọn ìròyìn tó ń gbóná fẹlifẹli nípa wọn. Kí ló ń ṣẹlẹ̀ nípa àwọn gbajúgbajà wa lórí ẹ̀rọ ayélujára? Àwọn sinimá tó ṣẹ̀ṣẹ̀ jáde, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìtàgé, bẹ́ẹ̀ ni tí àwọn olóyìnbó máa ń pè ní behind the scene. Gbogbo ẹ̀ lẹ máa ní àǹfààní láti máa rí ní orí ètò lénìí yìí. Orúkọ tèmi ò yí padà fún àǹfààní gbogbo àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé wa fún ìgbà àkọ́kọ́. Orúkọ mi náà ni Olúwatóyìn Òkí, ọmọ amépo yọrùnù, ọmọ ẹlẹ́mu mọ̀jáyé, ọmọ òrẹ́rùnrẹ̀rùn àmépo yọrùnù, ọmọ bàbá òkálẹ́dùró bẹ̀ṣù, ọmọ alùbú omi méjì, ọ̀kan jẹ́ ọ̀mọ̀lù, ọ̀kan jẹ́ ìhàgì, ọmọ bàbá ìṣolójo líkalíka. Okun o là ń kíni nílùú tèmi ò bẹ́ẹ̀ ni, ṣàlàfíà kẹ̀rà kábí ṣe rí mo wá ń kábà mo wá ń kéye. Ẹ kábọ̀ sí orí ètò Miliki Express. Àwọn ìròyìn tó ń gbóná fẹlifẹli ní ẹ̀ka tíátà, ṣé mọ̀ bí mo ṣe máa ń ṣe? Mo ti lọ fetí fínlẹ̀, mo ti lọ fimú fínlẹ̀, mo ti lọ ṣèwádìí àwọn ìròyìn, àwọn sinimá náà gbogbo ẹ̀ ń kọ́, mo ti kó wọn wá fún ìgbáládùn ẹ̀yin olólùfẹ́ wa ní ọjọ́ tòní. Ẹ má jẹ́ ká fàṣìkò ṣòfò, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbẹ́sẹ̀ wá ńlẹ̀ náà, ẹ jẹ́ ká lọ fẹsẹ̀ rajó. Tá bá ti lọ gbé bọ́dì wá ṣe mọ̀ pé ní orí ètò Miliki Express la wà. Iṣẹ́ mi ni kémi kí ó dá yín lára yá. Níbikíbi tí ẹ bá wà, bóyá ẹ wà níbi iṣẹ́ ni o, bóyá ẹ wà ní ìsinmi ráńpẹ́ ni o, bóyá ẹ wà lóko, ẹ wà lọ́jà, ẹ̀yin kàn gbé fóònù yín sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ sáré download StarTimes app. Níbẹ̀ ẹ kàn wá Orísun jáde, ẹ ó máa jẹ̀gbádùn ètò lọ níbẹ̀ ni o. Jẹ́ ká kọ́kọ́ lọ gbẹ́sẹ̀ wá ńlẹ̀ sí orin Wizkid tí wọ́n pè ní Joro. Tá bá padà dé, àwọn ìròyìn tó ń gbóná fẹlifẹli ní ẹ̀ka tíátà ó ti wà níkàlẹ̀. Àbọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lọ́nà, bẹ́ẹ̀ ni o, ìní tere èjì tere. Ṣé mọ̀ pé mo ṣèlérí fún yín pé àwọn ìròyìn, ṣé mọ̀ mo ṣe máa ń ṣe lọ́sẹ̀ọ̀sẹ̀, àwọn ìròyìn tó yí bóbó, àwọn ìròyìn tó yí láta, àwọn ìròyìn tó yẹ pé wọ́n gbé pọ̀ mọ́ mi, mo ti lọ ṣèwádìí gbogbo ẹ̀. Ẹ̀yin bá wá nǹkan fìdílé níbikíbi tí ẹ bá wà, ẹ jẹ́ ká lọ jẹ̀gbádùn àwọn ìròyìn tó ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí ní ẹ̀ka tíátà àti Yorùbá àti ti òyìnbó. Ẹ má lọ bí kankan. Ẹ káàbọ̀ sí abala ìròyìn tó ń gbóná fẹlifẹli ní ẹ̀ka tíátà. Ìròyìn ikú gbajúmọ̀ òṣèré ti ẹ̀ka tíátà ti Yorùbá àti òyìnbó Olú Jacobs ti tàn káàkiri, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n ó padà jẹ́ wípé ìròyìn èké tí kò fìdí múlẹ̀ tí ó jẹ́ irọ́ gbáà ni ìròyìn náà jẹ́. Arábìnrin Monalisa Chinda Coker tí wọ́n jẹ́ PRO fún Actors Guild of Nigeria ti gbé ọ̀rọ̀ jáde wípé kí àwọn ènìyàn kí ó dẹ́kun láti máa gbé ìròyìn èké àti irọ́ tí kò fìdí múlẹ̀. Ìyàwó wọn, gbajúmọ̀ òṣèré Jọkẹ́ Silva, ti jáde láti sọ pé bó tilẹ̀ jẹ́ pé ọkọ àwọn wà lórí ìdùbúlẹ̀ àìsàn, inú wọn kò dùn bí àwọn ayédèrú oníròyìn lórí ẹ̀rọ ayélujára ṣe sọ pé Olú Jacobs ti papòdà. Láìpẹ́ yìí náà ni àwọn kan gbé ìròyìn wípé gbajúmọ̀ òṣèré ti ẹ̀ka tíátà ti òyìnbó Hanks Anuku ti di olóògbé, ṣùgbọ́n ìròyìn náà já sí irọ́ gbáko. A gbàdúrà kí Ọlọ́run fún bàbá wa Olú Jacobs ní àlàáfíà o, àmì àṣẹ.
akígbajúmọ̀ òṣèré Bíọ́dún Òkèowó tí àwọn olólùfẹ́ wọn ń pè ní ọmọ bọ̀tí kú oríire o. láìpẹ́ yìí ni wọ́n fi wọ́n jẹ ambassador, ìyẹn aṣojú fún ilé-iṣẹ́ ìtalẹ̀ àti ìtalẹ̀ kan ní ìlú Èkó. wọ́n sọ wípé àwọn èrè tó bá aṣojú náà dé pọ̀ gidi gan. ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ wọn ló ti kí wọn kú oríire. ìlúmọ̀ọ́ká òṣèré ti ẹ̀ka tíátà ti Yorùbá àti òyìnbó Fọlúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́ ti fi hàn wípé àwọn jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ti fi ipá bá lò pọ̀ ní ìgbà tí wọ́n jẹ́ ọmọ ọdún 17. ìfihàn yìí jáde látàrí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ní pẹ̀lú sọ̀rọ̀sọ̀rọ̀ Fúnmi Ìyàndá. Fọlúkẹ́ Dáramọ́lá jẹ́ olùdásílẹ̀ PARA, ìyẹn Passion Against Rape and Abuse Africa, ilé-iṣẹ́ tí ó mójútó ọ̀rọ̀ ìfipábánilòpọ̀. arábìnrin Fọlúkẹ́ tún sọ wípé látàrí àwọn ìwádìí tí wọ́n ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó fi ipá bánilòpọ̀ jẹ́ àwọn olùdarí ẹ̀sìn. wọ́n rọ gbogbo àwọn tí ó lérò láti hu irú ìwà búburú yìí kí ó dẹ́kun rẹ̀. gbajúmọ̀ òṣèré ti ẹ̀ka tíátà ti òyìnbó Yul Edochie tí wọ́n jẹ́ ọmọ bíbí gbajúmọ̀ òṣèré Pete Edochie ti jáde lórí ẹ̀rọ ayélujára láti sọ pé inú àwọn kò dùn sí bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń na àwọn ọmọ tó bá sọ èdè abínibí wọn ní ilé ìwé. wọ́n ní kò sí èdè náà tí a lè fi wé èdè abínibí wa. àṣà, ìṣe àti èdè wa jẹ́ orísun wa, a ò gbúdọ̀ jẹ́ kó gbẹ o. mo lérò wípé ẹ ti jẹ̀gbádùn àwọn ìròyìn tó ń gbóná fẹ́lifẹ́li ní ẹ̀ka tíátà. ó yá, ọkùnrin wò, obìnrin wò ó, Miliki Express, ọmọdé wò, àgbà wò ó, Miliki Express. ẹ káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lọ́nà. mo lérò wípé ẹ ti jẹ̀gbádùn orin orí mi láti ọwọ́ Ayọ̀mídé. lọ́wọ́lọ́wọ́ báyìí abala kí ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára látàrí ìgbésí ayé àwọn gbajúgbajà òṣèré wa, yálà bóyá láti ẹ̀ka ti òyìnbó ni o àbí ẹ̀ka ti tíátà ti Yorùbá. ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú gbajúmọ̀ òṣèré Tonto Dike. mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà ló mọ arábìnrin Tonto Dike. láìpẹ́ yìí wọ́n ṣe ọjọ́ ìbí wọn. kí ló wá tiẹ̀ ṣẹlẹ̀ gangan? wọ́n ṣe ọjọ́ ìbí wọn, a dẹ̀ rí wípé ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ Bobrisky ó wà níbẹ̀. gbogbo alamọ̀ awuyewuye tó ń ṣẹlẹ̀ nípa arákùnrin Idris yìí tí wọ́n ń pè ní Bobrisky. ọkùnrin ni tó ti wá yí padà sóbìnrin, ìṣe rẹ̀, ìmúra rẹ̀, gbogbo nǹkan tó ń ṣe bí obìnrin ni. ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló wà nípa arákùnrin náà, àbí ó yá kí n sọ pé arábìnrin ni o. àwọn èèyàn wá wò pé òun àti Tonto Dike, àwọn méjèèjì wọ́n ti lẹ̀ pọ̀ jù, wọ́n dàbí ọ̀rẹ́ obìnrin sóbìnrin. ṣùgbọ́n táwa tún wá rò áwòrí pé Bobrisky ọkùnrin mà ní gangan, ǹjẹ́ ọkùnrin gangan ni ǹjẹ́ obìnrin? irú àṣepọ̀ ló tiẹ̀ wà láàrin wọn méjèèjì àmọ́ o. ṣùgbọ́n láìpẹ́ yìí tí Tonto Dike ṣe ọjọ́ ìbí wọn, bẹ́ẹ̀ ni wọ́n jíjọ wà papọ̀ náà ni. fídíò fọ́nrán kékeré tí mo fẹ́ jù fún iṣẹ́ mọ̀ bí mo ṣe máa ń ṣe lórí ẹ̀rọ ayélujára nígbà tí Tonto Dike ṣe ọjọ́ ìbí wọn láìpẹ́ yìí. 3 ni àwọn fọ́nrán yẹn, gbogbo ẹ̀ láòkó pọ̀ níbi tí wọ́n ti ń jójó tán yayọ̀ wípé wọ́n dúpẹ́ o pé wọ́n tún lé ọdún kan sí, àti níbi tó ti tún sọ wípé lọ́jọ́ ìbí wọn wọ́n ní ọ̀rẹ́ wọn kan ló ra mọ́tò kan fún wọn. ẹ ó rìn wọn nínú mọ́tò yẹn, a dẹ̀ tún rí ibi tó yẹ pé àwọn àti Bobrisky náà wà. gbogbo rẹ̀ 3. ẹ jẹ́ ká lọ jẹ gbádùn fọ́nrán nígbà tí Tonto Dike ṣe ọjọ́ ìbí wọn láìpẹ́ yìí. à ń bọ̀. Don't mind her. Don't mind her. Guess what? Let's make love tonight. padà ẹ̀yin olólùfẹ́ wa, mo lérò pé ẹ ti jẹ̀gbádùn fọ́nrán tí a jù fún yín. fọ́nrán kejì ní abala yìí ní ti orékelẹ́wà gbajúmọ̀ òṣèré tíátà ti Yorùbá Liz Da Silva. ẹ wo wọ́n lọ jó ijó yẹn, wọ́n dàbí ẹ̀yọ̀. aṣọ tí wọ́n gbé wọ̀ àrà ọ̀tọ̀ ni. wọ́n ní ìròyìn kò tó àfojúbà. ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, jẹ́ ká lọ jẹ̀gbádùn
fọ́nrán tí Liz Da Silva jù ní ọjọ́ ìbí wọn tó kọjá láìpẹ́ yìí à ń bọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa. Fọ́nrán kan ṣoṣo tó kù tí màá fi máa kásẹ̀ abala yìí nílẹ̀ ní ti òṣèré arábìnrin tí wọ́n ń pè ní Bíọ́lá Adékúnlé níbi tó ti wà pẹ̀lú ọmọ yẹn máa cute so ẹ jẹ́ ká lọ jẹ̀gbádùn fọ́nrán yìí wọ́n ní ìròyìn míì fẹ́ sọ ju ìròyìn táfojúbà ẹ lọ́wọ́ bíi tí Bíọ́lá Adékúnlé àti ọmọ wọn ti ń ṣeré ìyá sọ́mọ nínú ọkọ̀ à ń bọ̀. tí ò gbédè yín ni màmá o rárá ìfáyà mi kàtàpọ̀tù tí ò gbédè yín ni màmá o rárá ìfáyà mi kàtàpọ̀tù. Ẹ káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa ó dá mi lójú pé ẹ ti jẹ̀gbádùn abala kí ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára mo dẹ̀ mọ̀ pé ẹ ti jẹ̀gbádùn fọ́nrán látàrí Tonto Dike tí orí Liz Da Silva ẹ̀yin náà rí aṣọ àrà ọ̀tọ̀ tó gbé wọ̀ àfi bí ẹ̀yọ̀ tó wọṣọ blue ẹ̀ẹ́dẹ̀ ti rí ti Bíọ́lá Adékúnlé náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún lọ ṣe àwárí àwọn fọ́nrán tó yẹ pé àwọn gbajúmọ̀ wa wọ́n jù sí orí ẹ̀rọ ayélujára nípa ìgbésí ayé wọn àwọn nǹkan tó ń ṣe àwọn nǹkan tó ń jẹyọ látàrí ìgbésí ayé wọn má dẹ̀ mú wá fún yín fún ìgbàládùn ẹ̀yin olólùfẹ́ wa kí ètò kó tó tún máa tẹ̀síwájú ẹ má lọ bì kankan jẹ́ ká tún lọ gbẹ́sẹ̀ wá ńlẹ̀ díẹ̀ ká lọ gbé bọ́dì wa bẹ́ẹ̀ ni ò sí orin Burna Boy tí wọ́n ń pè ní Odógún.